Ògo ní fún Olúwa lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa lónìí again. A wá láti wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìṣe wa. Ǹjẹ́ ní orúkọ Jésù kó darapọ̀ mọ́ wa. Ẹ̀mí Olúwa ò ní fi wá sílẹ̀ o. Jésù Olúwa wa, àmín. Ní ìtẹ̀síwájú nínú ẹ̀kọ́ ìrìnlẹ̀ Ọlọ́run tí a fi ń bára wa sọ̀rọ̀ nígbà gbogbo. Ní fídíò tó kọjá a sọ̀rọ̀ nípa ìfẹ́. Kí ni ìfẹ́? Kí ni ìfẹ́? Tá a bá lọ sínú ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 14 rẹ̀ ó sọ fún wa wípé ó ní àwa ti mọ̀ a sì gba ìfẹ́ tí Ọlọ́run ní sí wa gbọ́. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹni tí ó bá sì ń gbé inú ìfẹ́ ó ń gbé inú Ọlọ́run àti Ọlọ́run nínú rẹ̀. Praise God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé à ń gbé agbọ́rọ̀ náà nítorí pé a fi hàn wá wípé ìfẹ́ ni Ọlọ́run. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹni bá sì ń gbé inú ìfẹ́ Ọlọ́run á máa gbé inú rẹ̀. Nítorí náà níta fẹ́ sọ̀rọ̀ lé ni pé kí a fi àpẹẹrẹ hàn gẹ́gẹ́ bí ká máa ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Kí ni ìfẹ́ Ọlọ́run? Jésù gbogbo fún ara ẹ̀ òun ni ìfẹ́ Ọlọ́run. Ó ní ìfẹ́. Ó fẹ́ ara hàn gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ó sì ń ṣe ìfẹ́ Ọlọ́run. Kí ni tó ń fẹ́ ká máa ṣe? Ohun tí Jésù ń fẹ́ ká máa ṣe ni pé ká fẹ́ràn ara wa. Pàápàá jù ọṣẹ rí nsìn à ń gbàwẹ̀. A fẹ́ máa bẹ̀ sí máa gbàwẹ̀ náà. Ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Ká fi hàn yí pé yes ọmọ Ọlọ́run ni wá ní tòótọ́. Ká fi àpẹẹrẹ hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Nítorí pé ẹni bá sọ pé òun ọmọ Ọlọ́run tí ò ṣe ìfẹ́ Ọlọ́run tòótọ́ kó fi àpẹẹrẹ hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tòótọ́ kò sí ìfẹ́ Ọlọ́run nínú ẹ̀. Ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Ká rìn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ká ṣe ìfẹ́ rẹ̀. Kí ìfẹ́ Ọlọ́run máa gbénú wa nígbà gbogbo. Kí ìbẹ̀rù rẹ̀ máa gbénú wa. Nítorí pé gbogbo ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa ni pé ká fẹ́ràn ara wa. Ká ran ara wa lọ́wọ́. Ká má ro ibi tí ọmọnìkejì wa. Ká máa fi ire wá ọmọnìkejì wa nígbà gbogbo. Gbogbo ẹnikẹ́ni tó bá sì ń fi ire wá ọmọnìkejì rẹ̀ ire ó máa bá òun náà. Nítorí pé à ń sọ̀rọ̀ nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 15 ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé ṣùgbọ́n kó bá lè rí ìyà nípẹ̀kun. Ọ̀yẹ́ ń sọ fún wa wípé ká lè bá Ọlọ́run jọba ní ìgbà tá a bá kúrò nílé ayé yìí. Even pàápàá mo fẹ́ ká mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣèfẹ́ Ọlọ́run tó ń rìn ní ìfẹ́ Ọlọ́run ní ìlànà Ọlọ́run tó ń ṣèfẹ́ Ọlọ́run ọkàn rẹ̀ á balẹ̀ wípé yes Olúwa mò ń gbé inú rẹ̀ inú mi dùn. Àmọ́ òun gan á ti máa rí ara gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ìjọba ọ̀run. Nítorí pé tó bá kú ní ayé yìí á ti mọ̀ pé òun bọ́ Ọlọ́run jọba. Nítorí pé ọkàn rẹ̀ á balẹ̀ náà wà á dùn. Mo bá arábìnrin kan pàdé. Arábìnrin yẹn ó máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ojoojúmọ́ ló máa ń palẹ̀ ìjọ kú ẹ̀ mọ́ tiẹ̀ ojoojúmọ́. Ọjọ́ tó máa kú gan pàápàá báyìí ọjọ́ tí wúmà yẹn máa kú. Orin inú ìwé mímọ́ ló kọ títí tí ó fi dákẹ́ níjọ́ yẹn. Àwọn ọmọ ẹ̀gbọ́n ìyá lẹ́nu ló jẹ́ fún wọn nígbà tí ó kàn dìde pé ó gbé wọn kọrin yẹn lẹ́ẹ̀tì wọn kọrin yẹn o. Ló bá gbé bíbélì ló bá gbé orin yẹn ló ń fẹ́ lọ tọ́lẹ́tì yẹn ló lọ tó padà. Kò padà wọnú ilé mọ́kàn padà sí pásíjì ní ó dé gbé ṣáà kan ó dé jókòó sí pásíjì yẹn orí iṣẹ́ yẹn ló kú sí. Ó ti ń gbọ́n ti ń retí. Ǹjẹ́ àwa nírètí pé tí a bá kú léni àwa bá Ọlọ́run jọba ìjà nírètí? Èyí tó ṣe pàtàkì jù lọ nítorí pé ẹlòmíràn ò mọ̀ pé òun máa kú mọ́. Akẹ́kọ̀ọ́ máa ṣe ìjà máa ṣe fẹ́ inú ẹ̀ káàkiri. Ẹja máa ṣe ìfẹ́ Ọlọ́run ká bá lè bá Ọlọ́run jọba ká má bàa ṣègbé sínú ayé òfì. Nítorí náà kí ni Ọlọ́run béèrè lọ́wọ́ wa? Ọlọ́run béèrè pé ká fẹ́ràn ara wa ká ṣèfẹ́ rẹ̀ kí ọkàn àwa gan bá lè balẹ̀. Mo sọ fún wa lẹ́ẹ̀kan ìfẹ́ ni Ọlọ́run. Mo sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ṣèfẹ́ Ọlọ́run inú gan á máa dùn. Láti téèyàn bá ń ṣe dáadáa a máa rí pé inú á máa dùn. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń ṣe ibi inú rẹ̀ ò lè dùn ọkàn rẹ̀ ò lè balẹ̀. Ǹjẹ́ ẹja máa bi ara wa léèrè pé ǹjẹ́ à ń ṣèfẹ́ Ọlọ́run? Ǹjẹ́ a tẹ̀lé dá ṣe ìfẹ́ Ọlọ́run yẹn gangan pàápàá láti pé ẹ̀mí Ọlọ́run bá gbénú wa láti pé a bá fi ara wa sílẹ̀ fún Ọlọ́run pé kó lò wá fún ògo rẹ̀. A ò lè dá ṣe Ọlọ́run fún ara rẹ̀ ni ó dá ṣe ni ó bá wa ṣe. A sì gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run. Lákòókò tá a wà kì í ṣe pé àgbẹ̀ nìkan ní gbogbo ẹ̀.
kì í ṣàwẹ̀ nìkan kọ́ bí kò ṣe pé ìfẹ́ àdúrà ẹja máa gbàdúrà ká máa fi àdúrà ràn gbogbo ara wa lọ́wọ́ ẹja máa darí jì ara wa náà. àwọn sọ pé ó parí náà nìyẹn tí ìwọ ẹnìkan bá ti ní gbólóhùn pa ó parí nìyẹn kò sí ó ti parí náà nìyẹn mi ìbáṣepọ̀ mọ́ ó tó. ẹ jẹ́ ká máa rántí pé ẹ̀ṣẹ̀ ni kò nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹni, ẹ̀ṣẹ̀ kẹ̀dẹ̀ kì í lè jẹ́ èèyàn lójú Ọlọ́run. ẹ jẹ́ á sá fún ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ á ṣèfẹ́ Ọlọ́run pàtàkì jùlọ kí ìfẹ́ Ọlọ́run tó gbénú wa ní ìfẹ́ rẹ̀. wọ́n rí nínú ìwà àtìṣe wa pé à ń fẹ́ràn ara wa à ń ṣèfẹ́ rẹ̀. kí ni tá à ń ṣe gan-an nítorí à ń bá ká láyé ìta wà yìí. a gbọ́dọ̀ máa fi àpẹẹrẹ tó dáa lélẹ̀ nínú ìwà àtìṣe wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. à ń ṣèfẹ́ rẹ̀ à ń ṣèfẹ́ rẹ̀ à ń ṣèfẹ́ rẹ̀. ìfẹ́ rẹ̀ tá a ṣe ni pé kán rí nínú ìwà wa ká fẹ́ràn ara wa ká fi hàn ní àdúgbò níbi iṣẹ́ níbi gbogbo tá a bá wà láyé ká fi fẹ́rẹ̀ hàn ìpè yes ọmọ Ọlọ́run tó tọ́ ni wá. nítorí pé ó ti fi àpẹẹrẹ lélẹ̀ fún wa. Jésù fẹ́ wa ó fẹ́ mi rẹ̀ lélẹ̀. jẹ́ kí àwa náà fẹ́ mi ara wa káwa náà fẹ́ ara wa ká fẹ́ mi ara wa náà lélẹ̀ fún ọmọnìkejì àwa náà dá. báwo la ti lè fẹ́ mi ara wa lélẹ̀? nípa ríro rere sí ọmọnìkejì wa ká má ròbí sí ọmọnìkejì wa. lásìkò gbààwẹ̀ yìí pàápàá ẹ jẹ́ ká máa ṣèfẹ́ Ọlọ́run pàápàá ká túbọ̀ súnmọ́ Ọlọ́run tímọ́tímọ́ nínú ọkàn wa ní ìwà àtìṣe wa. kí wọ́n lè rí wa gẹ́gẹ́ bí ẹni tí ẹ̀mí Ọlọ́run ń gbénú ẹ̀. mo sọ láàkan ṣáájú nínú ọ̀rọ̀ inú fídíò tó lọ wípé ẹ já fi ìbẹ̀rù Ọlọ́run kún ìfẹ́ yẹn, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run yẹn ló máa jẹ́ kí a lè máa rántí àti ṣe ìfẹ́ rẹ̀. náà ẹ jẹ́ kí a máa fẹ́ràn ara wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ fún wa. ẹ má jà kórìíra ara ọmọnìkejì wa, ẹ já fara jọ Jésù títí dójú ikú. ó tẹ̀ tún sọ níbi orí àgbélébùú ní bàbá dáríjì wọn torí pé wọn mọ tí wọ́n ṣe. ara ìfẹ́ tí à ń wí nìyẹn. ẹ jẹ́ ká fìfẹ́ hàn síra wa. ẹ já mú lọ́kùnkúndùn, ẹ já mú ní ọ̀kúnkúndùn pé yes a fẹ́ràn ara wa. ẹ jẹ́ ká fìfẹ́ hàn fún àwọn èèyàn gan lè mọ̀ pé yes ọmọ Ọlọ́run ni. lákòótán ara ẹ jẹ́ kí a rántí pé ibìkan là ń lọ lẹ́yìn ikú. gbogbo ẹnikẹ́ni tí ò bá ti ṣe rere láyé tí ó fìfẹ́ bá ọmọnìkejì rẹ̀ lò kò ní retí fún o. ẹ jẹ́ ká fẹ́ràn ara wa ká bá lè rí jẹ lọ ti sinmi kí ẹ̀mí wa bá lè lọ sinmi nígbà tá a bá lọ tán láyé yìí. Olúwa kó darapọ̀ mọ́ wa, Olúwa kó gbọ́ àdúrà wa. níkẹyìn gbogbo ká lè fìfẹ́ bá àwọn rẹ̀ ṣe lè jẹ́ Jésù Olúwa wa. àmín.